Hello. Hello, sister. Arábìnrin. Ṣé kò sí? Mi kúrò lé ní. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Kí ni wàá lọ ṣe tán bí ilé ẹ̀kọ́ ni? Wọ́n pé kí ṣàkẹ́rù mi, kí n pé kí n máa lọ ní sà. Yóò wá ní kó máa sunkún náà. Nǹkan ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́gbàá wà. Tí wọ́n bá wo àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n area sister àbí ọkùnrin kan, wọ́n lè lọ stay síbẹ̀. Wọn ò lọ́rẹ̀ kankan ní sà, kò síbi tí mo máa gbé. Kò lẹ́ni kankan. Náà tó sà. Orílẹ̀ wá sọ̀rọ̀ oṣù báyìí. Òbí ojú ló rójú sàánú o. Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ kó dìbí. Ṣé o lè manage lọ́dọ̀ mi? Mi máa ìsà. Ẹni tí o lè manage lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ni sà. Nítorí olólójú dáadáa o. Ọmọ tí ẹ pé kí n máa fún pẹ̀lú ní fọgbọ́n sà, mo máa wà sà. Ẹni tí mò ń sọ ni pé ṣé o lè manage díẹ̀ lọ́dọ̀ mi dìgbà tí inú mọ́mì yín máa rọ̀. Mi ò máa ìsà, kò sẹ́ kí n máa gbé lọ́dọ̀ yín títí láéláé, mi ò máa ìsà. Jésù! Ọ̀rọ̀ ilé ayé ṣe kíní díẹ̀ ni. Ó dà, kò sí wàhálà. Number 12, Ààrẹ street ni mò ń gbé. Gbogbo kò sẹ́ni tí ò mọ Ààrẹ street. Lẹ́kùn fún ẹ nọ́mbà mi. Pè mí ṣé fóònù ẹ nìyí. Bẹ́ẹ̀ni sà, yín kì í dáná. 080 36 79 97 just call me. Má sunkún kò ní. Kì í ṣe sà. Kò sí wàhálà kan. Ṣe sà, mọ́ mi sọ pé kí n kó gbogbo ẹrù mi wọ́n torí ẹrù mi pọ̀ gan sà. Gbàgbé pẹ̀rù pọ̀ lẹ́yìn ìwé ṣètò èmi lò lẹ́rù ẹ fẹ́ jẹ́. Kò sí bẹ̀rù ẹ ṣe lè pọ̀ tó ìwọ máa kó wọn. Ṣé o fẹ́ fẹ́ rù lẹ̀ bí tẹ́lẹ̀ ni? Àwọn pọ̀ gan ni sà. Máa kó wọn bá kẹ́rù ẹ bọ̀. A máa ṣe o fẹ́ tọrọ aṣọ tèmi wọ̀ ni àbò fẹ́ máa tọrọ nǹkan tèmi lọ. Ẹ ṣe sà. Kò sí wàhálà Ẹ ṣe sọ náà ṣe tí náà láṣẹ pé o. Má sunkún mọ́ o. Ẹ ṣe sà. Má sunkún mọ́ o. Táwọn ilé o. Tani? Èmi ni sà. Ta ló lú ẹ? Ẹ ká sàn sà. Ó mà tiẹ̀ yá ẹ̀. Baby, God bless you. Ìrọ̀lẹ́ àná lè múrò kó máa tiẹ̀ wá. Àwọn tó fi pé. Ẹgbẹ̀lẹ́, ó yá máa bọ̀ nílé máa bọ̀ nílé. Dájú àwọn èrò mi wà ń sà sà. Efele wà ládùúgbò yìí. Ní kẹ́rù wọlé. Lọ káwé ẹrù ẹ wọlé. Ọlọ́mọdé adá mi lè sọ. Children ilé ẹ̀kọ́ mi sà. Wọ́n stóòfù bí bẹ́ẹ̀dì bí kankan. Ó tiẹ̀ ní bẹ́ẹ̀dì wá ọkọ̀ mi sọ fún. How she put sà? Smart. Greet daddy. No, don't portrait. Your portrait will give me frustration. Ṣé àwọn ẹrù ẹ̀rì? Bẹ́ẹ̀ni sà, àwọn èrò tí mo sọ fún yín náà lẹ́nu. Daddy. Ayé dorí